أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. فاستعيذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ونبينا ومولانا ومطوعنا وإمامنا إمام العرائين والشريفين محمد وعلى آله وصحبه وسلم. يا عباد الله، سلام الله عليكم ورحمة الله وبركاته. أكيد أنا ما بعو ما بعو قلب ما بعو توت شفواني يرانتي بدي أراواني Allay. Inshallah, today, first of the 3 days, the 3 day dua, every year, the day before Yom Ashura, the day of Yom Ashura, and then the day next to Yom Ashura. It's going today, inshallah, tomorrow, and on Wednesday, busy later. Along about it, but between time we departed 360 days ago and now. However, even between time we departed from Saturday last week, Tari lecturer. Deni on tidara to long to for dara to akbar gulo allah akbar allah akbar allah akbar la ilaha illa allah akbar allah akbar wa la ilaha illa hamd allah akbar kabira wa alhamdulillah kathira wa subhanallah bukratan wa asilan la ilaha illa allah wahda sadaka wahda wa nazar abuda wa hazra junda azam al azab wahda akbar wa babe fi anabi muhammad ali sallallahu alaihi wa sallam ali min gbogbo ile ti ashi opoloko dada ti ashi da anabi lufi ko salatu ti ashi kolomba da ko mo ti o don se fun anabi atawon ali anabi atawon duro ti abi atawon to ma atawon wa laye ti a nse tagbara wa ka atawon to wa tawo simo to ma daruko wa tawon ni mo wa mo tun fi picture wa ko won yin won ni ma pa waye o da ma tun ju wa ta n gbe ma ju we ju titi awon yan lawon mo to je be afi olon ko ma ba eyan mo yo everybody watching us once again say assalamu alaikum wa rahmatullah wa barakatuh. Inshallah, we are going to start the amon ki a to be ki awon won afa ti ajo fe sise ti wa nigba mo ti ri awon afa fade lati sheik doctor abdul gani afanla alabi lati ya ilu morocco marhaba ya sheik mo ti ri afa wadada sheik a sheik abdul muhammad nuruddin yusuf angwa lati lokoja marhaba ya gbogbo eyin ti o ku te be amaki tori ani o musoloko ma je ka sai ti asar de e ma fa fi satuda wa be bismillahir rahmanir rahim subhanallah wa alhamdulillah wa la ilaha illallah wa akbar allahu wa akbar wa la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim subhanallah wa alhamdulillah wa la ilaha illallah allahu akbar allahu akbar ولا حول ولا قوة إلا بالله العلي العظيم سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله للعلم عليما وعدد ما عليما وزن ما عليما سبحان ذي الملك سبحان ذي العزات سبحان الحي الذي لا يموت سبحانه القدوس ربنا ورب الملائكة وروحه لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد يحيي ويميت وهو حي لا يموت بيد الخير وهو على كل شيء قدير لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد يحيي ويميت وهو حي لا يموت بيد الخير وهو على كل شيء قدير لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد يحيي ويميت وهو حي لا يموت بيد الخير وهو على كل شيء قدير الفاتحه بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والحاتم لما سبق آمين ناصر الحق بلا حق ولا هادي إلا صراط المستقيم وعلى آله يكون قدر المقدار العظيم سبحان ربي رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين ولا حول ولا قوة إلا بالله العظيم آمين تو إدكين كوكوبي يا وفا شيخ عبد الغني على بيا فالله مرحبا يا شيخ السلام عليكم شيخ عبد الغني وعليكم السلام ورحمة الله تعالى وبركاته. جزاك الله خيرا يا شيخنا. آمين وإياكم.
أكيد الله يعفوك ربنا ويقول يتقبل عليك إن شاء الله. أهلا وسهلا. بسم الله مشكورا. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم. أستغفر الله، سبحان الله، ولا الحمد لله، ولا إله إلا الله، والله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه وعدد كلماته ومنتهى العلم ومبلغ الرضا. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله، وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم أهل الله. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. àlàáfíà ọlọ́run àti orí ajẹ́jẹ́ tán ọlọ́run kí ó máa bá gbogbo àwa tí ajẹ́jẹ́ family zoonu rẹ̀ bẹ̀rẹ̀ látorí ọ̀gá àgbà tí ń jẹ́ olùwakọ̀ tí ń wa gbogbo wa ọlọ́mọdé ṣiṣẹ́ ọlọ́nàbí ni ọ̀dọ́lọ́ ọlọ́mọṣàbà àdúró tì yín à ń bọ̀ wá bí àdúrà kò ní jẹ́ lè ṣe jù lọ orí kí wọ́n gbà á àsìkò. ẹ rí àdúrà la fẹ́ ṣe lónìí. àsìkò yìí àsìkò àdúrà ni. àsìkò kí ni mo pè é? àsìkò àdúrà. látìgbà tí haram bá ti bẹ̀rẹ̀ àtijọ́ kínní àtijọ́ kejì ijọ́ kẹta ijọ́ kẹrin karùn-ún tó fi wá dórí ijọ́ kẹsàn-án tá ń pè ní tasu ahu àti ashurahu. tasu ahu òun ni ọjọ́ kẹsàn-án, ashurahu òun ni ọjọ́ kẹwàá. gbogbo àwọn ọjọ́ yìí àwọn ọjọ́ gbígbàdúrà ni. kíláàsì yìí ṣe fẹ́ tó dájú àwọn náà ni azikaru wale aoradi wadahu watasbihatu watahmidatu watahdatu watakbiratu. gbogbo àwọn kan tá a ṣe lásìkò náà ni láìláha ìlàláhu tàhílà òun la ṣe lásìkò náà. náà ni wàá jẹ́ òwe pé kí n kú bára sọ̀rọ̀ kí n bára sọ̀rọ̀ ní ìṣẹ́jú mélòó díẹ̀ nípa àtàǹpé ní àdúrà. ọlọ́run wá ṣe ìtọ́ka fún wa ní suratu al-a'raf pé àdúrà kí ni agbára àdúrà báwo la ṣe àdúrà kí wọ́n jẹ́ ọ̀rọ̀ tó sùnmọ́ àdúrà. àwọn sùnlélẹ́ Fast 55/56. ọlọ́run ní ọdún rọ́bà kó tàdọ̀rú àwọn wa kò fi àtàn ìnáwó láàyò ẹ̀bùn ìmọ̀ràn tẹ̀dí wà látò sínú fẹ́rẹ́dì bá àdá ìsúlẹ̀ àhíhá wọ́n ti ń wọ́n ó fà ń wà tó máa iná rahmatulah ìkọ̀rí bọ́n mìíràn ìlú. ọlọ́run ní odò ọba kó ẹ pé ọlọ́run ọba yín o. àsìkò ìgbàdúrà la wà yẹ pé ẹ má dákẹ́ ẹ má jọ ọ̀rẹ́ yìí ẹ má kó túṣú ẹ má sọ pé mo ti ṣàdúrà tí wọ́n ti ní ìṣúdú ni wọ́n ní ṣe oníjọ́ méje kan mo ti ṣe wọ́n ní ṣe oníjọ́ mẹ́sàn-án kan mo ṣe wọ́n ní ṣe oníjọ́ mọ́kànlá kan mo ti ṣe wọ́n ní ṣe oní 21 days 19 days 33 41 days gbogbo ẹ mo ti ṣe ẹdùn ẹyin wá dé á ní oníjọ márùnún péré ṣéjọ márùnún péré ló gbàdúrà nínú àwọn èdè ṣe wọn sọ bẹẹ o sọ bẹẹ o sọ bẹẹ o. ó lè ṣe ijọ́ kan kó jọ pé ijọ́ kan yẹn ni ó kárí gbogbo tó ti ṣe ní 365 days ni ó kárí gbogbo along ni ìgbà yẹn ó dẹ́gbà nítorí kíni nígbà tó ní ẹ̀rẹ́ bá dá níbi ẹyọ kan yẹn ju àwọn èdè ṣe látẹ̀yìnbọn lọ. ọlọ́ni odò ń rọ́bà fún ẹ tàdọ́rù àwọn àkófí àtàrùn ọkọ kí la ń pè ní tàdọ́rù hàn abáni àtàdọ́rù hàn àtàdọ́rù hàn ìdọ́à káṣe tàdọ́rù hàn níbi àdúrà kí la ń pè òun ni àlìhìtì hádù péjì òun ni ká gbìyànjú níbi àdúrà gbìyànjú dáadáa. ìtumọ̀ ẹni pé gbìyànjú kó mọ́ jẹ̀mú rẹ̀ pé bó ní nǹkan bá ti ní á ṣe ni ẹ jẹ́ á ṣe wọ́n ní á ṣe bí ó ti yorùbá máa ń sọ pé ẹ ṣe wọ́n ti ṣe kó lè bá a rí bí tí rí ẹni tó bá ṣe bí wọ́n ti ṣe yóò rí bí ó ti rí fún wọn ẹni tí kò bá ṣe bí wọ́n ti ṣe tó ṣe bá mi kò ní rí bí tí rí fún nítorí pé ó ti ṣe bá mi. ayé wàhálà yẹsùn máa ń dáì sọ fún mọtàkà lẹ́mìn wàhálà yẹn ń ṣètò ìlà tàhárùkì mọtàhárẹ́kìn láyẹsùn máa ń dáì sọ fún mọtàkà lẹ́mìn. àsìkò tó bá ṣàdúrà lísìn sẹ́ni ká fọlọ́ láyẹ̀sì mọ́hún dáhìn sọ́ọ̀tà mọ́tàkà lé ní má gbé pẹ́nìkan sọ̀rọ̀ o ti ń bi ọlọ́run ọlọ́run ọba rẹ ní o fèsì wà láyẹ̀sì tù ìlàtà harukin mọ́tàríkìn ní tí bá move from one place to another níbi tó o ti ń ṣàdúrà lọ́wọ́ mọ́rin.
tó o bá fẹ́ ká dúró rẹ gbà òun ni túmọ̀ tàdọ́rùn ọlọ́run ọba ní tàdọ́rùn ẹ bábá ní kí ni túmọ̀ tàdọ́rùn òun ni kó fèsì ọlọ́run ọba mọ́rin kankan ni alákọ̀ọ́kọ́ ni ọlọ́run wa ni wàhúyà tán kí là ń pè ní kúfúyà àlìkífà wù àwòlà mínà lè jẹ́ àrí bí ha kí là ń pè ní àlìkífà òun ni kí yẹn mọ̀ ṣàdúrà jẹjẹ. Ẹ̀rí mo ṣe gbèsè mo ti sọ̀rọ̀ láti yẹn mo ṣe sínú ṣe jẹ mo ṣe jẹjẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ mo dèbí àdúrà kó mo ṣe gàrà farabalẹ̀ kúfúyà tán ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀rí àrí àdìsí kẹgbà lọ́dọ̀ àdìbì láti ọ̀dọ̀ imam muslim látọ̀ àdìsí abu musa al-ashari ni ó níjọ́ kan àwọn pẹ̀lú anabi sallallahu alayhi wa sallam ọlá àwọn wà ní ibi ìrìn àjò kan ẹgbẹ́ àwọn kan níbi ogun ni wọ́n wà ó ní fàjà alanasu yẹjẹ haruna bi tekbir àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pariwo ilé pariwo allahu akbar ilé pariwo ilé ilá ilá ilé ṣe subhanallah àwọn wa ṣe yè lọ́tún lọ́sì làwọn èèyàn bá ń ṣe bẹ́ẹ̀ anabi bá sọ pé sallallahu alayhi wa sallam anabi ni àá ẹyin èèyàn kí wọ́n ní sí báyìí erbaun ẹ ṣera yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ erbaun la anfusikum ìtumọ̀ ẹ̀ ni pé ẹ ṣera yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ ṣera yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ inakum nítorí pé ẹ̀yin kọ́ lastum tẹ̀lé ń na àsọmọ ẹni tẹ́ ẹ̀ ń pè kò ṣe tẹ́ di etí rẹ̀ di ẹ̀ pé jẹ́jẹ́ wàláàgà ibà ẹni tẹ́ ẹ̀ sì ń pè kò ṣe tó jí náà ṣe mọ̀ pé ẹni tá a bá ní etí ẹ̀ di tó jẹ́ odi tá a fẹ́ pè àbí ká pariwo pé kó lè gbọ́ ẹ tún bọ́ síwájú rẹ̀ nítorí tó bá ti pẹ̀yìn sí alukurani ló sọ bẹ́ẹ̀ o alukurani ní wàláyẹ̀sìmọ́hùnsó mọ̀dún á ìdá wà láwọ́dìbìrín ọlọ́run ní tí adití tó bá ti pẹ̀yìn sí kẹ ẹ lù ká gbọ́ kẹ ẹ lu àkọ́díọ̀mù ká gbọ́ alukurani ló sọ bẹ́ẹ̀ lẹ́bi wá ń sọ fáwọn èèyàn pé kí ni ẹ pè ẹ tí kò ṣe tó di tí ẹ pè pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó ní wàláàgà ibà kì í ṣe tó wà absent ẹni tẹ́ ẹ pè yẹn wà present pẹ̀lú ibi tẹ́ ẹ ti ń ṣàdúrà lójú mọ́kànlú gànà tẹ́ ẹ ń gbé kí ni ò jẹ́ kẹ́ ẹ rí iná kò tẹ̀lé ọmọ náà sẹ̀mí àn sẹ̀mí ń lẹ̀ ń pè ẹni tí gbọ́rọ̀ wà kọ́ rí ibàn ẹni tó súnmọ́ yín tó wà ń tòsí yín ni wà wà má àpò ó wà ń tòsí yín ó ń jẹ́ nǹkan ẹlẹ́kejì tàdọ́rùn àkọ́kọ́ ẹlẹ́kejì òun ni kúfúyà tàdọ́rùn òun ni kéèyàn farabalẹ̀ gbúdúà kó pe ọlọ́run kó gbìyànjú kó lísìn kó attention sí ti ń wí wà kúfíà òun ni kéèyàn pe ọlọ́run ọba ní jẹ́jẹ́ kó mọ̀ mọ̀ pariwo mọ̀ mọ̀ ṣẹ̀mọ̀ ẹni tí bá ń jágbe mọ́ni sọ̀rọ̀ nígbà wọ́n gbà kí ló dé tí jágbe jáde pé lè yọ̀ lẹ́kọ̀ọ́ ẹlẹ́kẹ̀ẹ́ta òun ni pé ta bá fẹ́ ṣàdúrà á tẹ̀wọ́ sọ̀rọ̀ ọlọ́run ẹ tẹ̀wọ́ yín méjèèjì pé ń béèrè nǹkan níwájú ọlọ́run a rí ẹ̀rọ wa látọ̀dọ̀ ìmọ̀mù musa alẹ́ àṣírí àdìsí tí ìmọ̀mù buhari gbà wá àdìsí yẹn náà irú ẹ̀ wà lọ́dọ̀ anas ibn malik irú ẹ̀ wà lọ́dọ̀ abdullahi ibn umar wọn ní anabi sallallahu alayhi wa sallam tí bá ṣàdúrà anabi a máa tẹ́wọ́ lọ́pọ̀lọpọ̀ gbà a rí ẹgbà wa kan látọ̀dọ̀ ibn majah tó ní tí wọ́n gbà wá látọ̀dọ̀ salmanu farisi ó ní sallallahu alayhi wa sallam gbà tí ṣàdúrà níjọ kan ó ní inna rabbaka hayyun ó ní anabi sọ fáwọn pé ọlọ́run ọba yẹn ò ní tìjú lọ́lọ́run kerimun alápẹ̀lẹ́ lọ́lọ́run alápẹ̀lẹ́ púpọ̀ ni yestayi ọlọ́run ọba máa tijú min abudi yìí nígbà tí ẹrú rẹ̀ láàrin abudi yìí àyìnbí fàdé yìí lẹ́yìn fàyẹ̀rúdù wọn sífura kí èèyàn tẹ́wọ́ sọ́lọ́run ọba báyìí ànábì ni ọlọ́run ọba tijú kó wá dáwọ́ ẹ̀ padà ló fi bọ́ wọn fi kankan síbẹ̀ ó fi hàn pé tí wọ́n fẹ́ ṣàdúrà àwọn tán ní ká má tẹ́wọ́ ṣàdúrà ànábì ni sọ̀rọ̀ yìí o sallallahu alayhi wa sallam ẹni tó bá tún fẹ́ ṣàdúrà nínú ọmọdéjẹ̀mú wo ni ó wò òun ni istiqbalu qibla ká kọjú sí kaaba ká kọjú síbi tá à ń gbà kírun in amukana àmọ́ tí yẹn bá pọ́ síbò ni o torí pé kò síbi tí ọlọ́run pọ̀ sí walilahi al-mashriqu wal maghribu fa aina ma tuwallu fa thamma wallah gbogbo ibi tí ẹ bá kọjú sí ẹ bá ọlọ́run ọba ní ibẹ̀ tó ní ọmọdéjẹ̀mú tó sọ ọmọdéjẹ̀mú tó ń jẹ ẹlẹ́ka ọ̀hún ọlọ́run ọba ní iná wú láàyò ebo lè mọ ọ́n tẹ́lẹ̀ ọlọ́run ní èmi ò láìkí àwọn tí wọ́n máa ń ṣe tí wọ́n máa ń ṣàṣejù níbi àdúrà àṣejù àṣetẹ́ kí lápẹ̀ ní àṣetá níbi àdúrà ní ti dáhùn fi dùn kí n ṣe àṣetá àti àṣejù níbi àdúrà àkọ́kọ́ ń bẹ̀ òun ni àlìjáàrò lè kẹ̀sí irú wọ́n sì yáàrù àlìjáàrò lè kẹ̀sí irú wọ́n sì yáàrù òun ni kéèyàn máa pariwo nígbà tí ń ṣàdúrà nìkan ló ṣàdúrà lórí kó máa wá pariwo yẹn pọ̀ kó máa ṣọ́ọ̀kù àwọn ará ilé ìtẹ́jọ́ gbé irú yẹn sì kò dáa ẹlẹ́kejì
أن يكون في منزل النبي كي يمعبر يكون بدا النبي أبو عبيدة النبي سيكون فون سولي سيكون دوان يلي كباي ألفتا طلبوا لمعصية تين كي يمعوا وان كنتي ودائي شيء طلون تسوكي يمع ديبه كو ما واو تولو كيني يلودو ولو في مفين كباي سولي جين كيشيني يروا دوا باي يكون نبا كلمات مسجعة كلمات مسجعة ولا يعناها òun ni kí ẹ máa wá pe ọlọ́run pẹ̀lú àwọn gbólóhùn tí wọ́n ti ń jọ téèyàn ò mọ̀ mẹ́ ìwọ gan tó ń pè ọ́ mà túmọ̀ rẹ̀ àwọn tí wọ́n gbé ọlọ́wọ́ wọn mà túmọ̀ rẹ̀ kó o tó rí pé fìtí náà àdánwò ni tó bá tún pe tán òun pe tán báyìí gbọ́ inú òtún máa rú ọ́ ní irú àwọn kẹ́límà bẹ́ẹ̀ ká jìnnà sí alukurani ti tó wa iná àti iná ń bẹ́ẹ̀ súrọ́tù ikhlas ń bẹ́ẹ̀ súrọ́tù kawsar ń bẹ́ẹ̀ súrọ́tù fatiha tó jẹ́ sí pé abo mọ̀ lu ni suratul fatiha gbogbo ìran ẹran kún sínú ẹ ó ti tó wa ọlọrun ọba iná wula yóò ẹ gbọdọ mọtẹdín àti yìí ti dáàfin tó wà ọlọrun ẹlẹkàrún ní abẹ iná wula yóò ẹ gbọdọ mọtẹdín ádámù ìlẹsìzám òun ni jọ sí pé ẹni tí ń ṣàdúrà lọwọ kò pay attention sí ti ń ṣe ẹ à ń yẹ ẹdì hùn bí wọn ṣàdúrà wàyẹ ṣẹgìlú bí wa ti fi kó wọn ṣàdúrà lọwọ ẹ ọkọ àánú mi máa ń ṣe àwọn nǹkan tó máa láwọn ṣàdúrà wọn á fi ọwọ́ ọ̀tún di tẹ̀sùbà mú wọn á dẹ̀ fi ọwọ́ òsì di fóònù mú wọn ṣàdúrà wọn dẹ̀ fi fóònù àánú mi máa ń ṣe wọn púpọ̀ wọn á fi ọwọ́ kan ọwọ́ òsì gbé àpò àìn wọn á dẹ̀ fi ọwọ́ ọ̀tún mú fóònù ṣàdúrà ni ṣàdúrà ló ṣe ni ṣé o pe ọlọ́run bá nìyẹn ṣé ọlọ́run ló fi ń ṣe ìyàbọ̀ òfin àwọn bùkátà tiẹ̀ ṣe yẹ̀yẹ́ ọlọ́run gbogbo ẹ̀ ṣe àárín yìí máa ń fẹ́ẹ̀sì lórí ẹ̀dùn kíkẹ́ táwọn èèyàn bá ń ṣàdúrà lọ́wọ́ báyìí àṣùwẹ̀ ní òtún ọmọ tẹlifíṣàn tó o fẹ́ ṣàdúrà ṣàdúrà tó o bá ní ṣàdúrà gbé àdúrà kalẹ̀ gbé fóònù lọ tẹ fóònù lọ tẹ tẹlifíṣàn àmọ́ fẹ́ ṣàdúrà gbé fóònù kalẹ̀ ọlọ́run ọba tó ń pè wọ́n kàn ṣe ní àdẹ̀lẹ̀ fọ́lọ́run ṣeré abáàkan láwọn ọlọ́kùn bùkátà rẹ̀ òun fi ń ṣeré òdodo ọ̀rọ̀ ni ọlọ́kùn whatsapp ni wo yẹ o ó dẹ̀ mú tẹ̀síwájú àdáni ìfà yálà tí ìfìlẹ̀gbẹ̀ lọ́wọ́ ọ̀tún fóònù lọ́wọ́ sí ṣáájú àdúgbà báwọn. Èyí tó jẹ́ nọmba 6 ọlọ́run ní ọ̀làtú ṣìdú ìlàríbà àdá ìṣìláhìhà máa wá try máa ṣe dáadáa ìwọ́n tó fẹ́ ṣàdúrà kádùá rẹ lè gbà máa ṣe dáadáa fáwọn èèyàn gbogbo àdá ni wọ́n ṣe gbogbo tí ó bá ti wù tí wọ́n náà máa pé àná gbogbo tó o bá ti fẹ́ kí wọ́n bọ́ ọ́n bẹ́ẹ̀ mọ̀ pa burú ni gbogbo tó o bá ń ṣe tó o bá ti fẹ́ kí wọ́n bọ́ ọ́n bẹ́ẹ̀ mọ̀ pé nǹkan rẹ ni ọlọ́run á sọ pé wà látò sí ẹ̀gbọ́n ẹ̀jìnà sí gbogbo tí ń jẹ́ bàjẹ́ phil harvey lórí ilẹ̀ bàdá isi là yá ọlọ́run bá ní mo ti tún lẹ̀ ṣe ìwọ́n wọ́n dè mọ́ wà bàjẹ́ ọlọ́run ní wàdí ọlọ́run tún ọlọrun ní tẹ bá wá fẹ pè mí káwọ fáyọ ẹ jẹ kó jẹ bẹrù ẹ ní bẹrù bí tẹ bá ti pè mí ṣe mọ tíyàn bá ń ṣàdúrà pẹlú bẹrù kò ní ráyè fóònù lásìkò yẹn kò ní ráyè láptọọpù kò ní ráyè gbogbo àwọn nǹkan àwọn dìfáìsìsì tá à ń lò yẹ kò ní ráyè lásìkò yẹn nítorí pé yóò pay attention ni lákòjúwe kó wájú kò níwájú ọbásanjọ ẹwọn ní gómìnà wa president wa tinubu kí wọn ní kó o ní kankan pẹ̀lú tinubu kó wájú kó wájú tinubu kó máa tẹ fóònù àwọn security náà máa gbé ẹ jáde kódà pé léyìn òsì lọ́sì rubbish and nonsense wọn kàn gbé jáde wípé kò sí lọ́sì rí ẹ̀dá o so àwa ẹ̀wọ́ fojú wò wájú ọlọ́run ọba àgbáyé ọlọ́run ọba tó dá gbogbo ayé ọlọ́run ọba tó dá tinubu tó dá bàbá ńlá tinubu tó dá gbogbo ẹni sójú tinubu lọ káwájú kó wájú ọlọ́run ká máa tẹ fóònù ẹ dákun ẹ má jẹ àṣẹ kí ni túmọ̀ ẹ̀ ń tá ń pè ní káwọ́ ní kó jẹ́ bẹ́rù wípé ah ọlọ́run ẹ̀ sọlọ́run ń gbàdúrà yìí báyìí ẹ̀ṣẹ̀ mi pọ̀ sọlọ́run ń gbàdúrà yìí báyìí ọlọ́run ní wà tọ́ à ń tó mọ wá níran kan lẹ́ẹ̀kan náà ibi tó ti ń bẹ̀rù yẹn náà ni kò ti mọ níran kan lẹ́ẹ̀kan náà ọlọ́run bá ní ká pè wọ́n ìgbàjọ́ pé òun ló sọ pé ká pè wọ́n yẹ nǹkan okùn kékeré kan wà láàrin ẹ kí ló kun rẹ òun ni fi ha láti tara kúbe wọn ta ka wúfè láàrin bàbá bẹrù àti bàtà níran kan sọdọ ọhún okùn ti ń bẹ láàrin ẹ ní pé yẹkùnú rọjá wàlúwà òfin ìran kan àti ìbẹrù lè ní sáà yóò máa bẹ fún ọmọ èèyàn kàlìjà náà hàìrì tọ ìràn
ó dà gẹ́gẹ́ bí ìyẹ ẹ̀wùn ìyẹ ẹyẹ wing ẹyẹ yàmìláàmì yìí fi sọ̀rí kí ìsìnkọ́mẹ́tì lásìkò tí ẹyẹ bá fẹ́ fò wing yẹn ò bá dìde ẹyẹ ò ní fò nítorí pé wing yẹn òun ló ní kapasiti ẹ̀ ló wà so òun ló máa jẹ́ kí ẹyẹ float lókè sánmà ní òde lọ tó bá fẹ́ lọ ó ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ó ní ìyẹ́ méjèèjì yẹn ìyẹ́ alákọ̀ọ́kọ́ lápò tó ń bí òun ni káwọ́fù ìbẹ̀rù ìyẹ́ ẹlẹ́ẹ̀kejì òun ni rọ̀jáwù wípé tọ́mọ̀ wípé ọlọ́run ṣe ń fẹ́ ó ní wàá ní ìfaradà àdúgbò mọ́ hálàkàlì ìsanu bíi tó ha èyí ó ní wàá jásí pé ẹyọ kánú ẹ ló bá ṣiṣẹ́ ó bá jẹ́ pé ìyẹ́ ẹyọ ló bá ṣiṣẹ́ lára ẹyẹ tí kejì ò ṣiṣẹ́ ṣe yẹ̀ yẹn lè fò tí kan bá ti daṣẹ́ lẹ́nu méjèèjì òun ni pé tó o bá ti lọ pọ́ọ̀lù síbi káwọ́fù wípé à sọlọ́run gbàdúrà yìí tó bá ti pọ̀ jù ó ṣeé ṣe kádùá yẹn mọ́ gbà téèyàn bá nítorí ọlọ́run mọ̀ pé o ní ìfọkànbalẹ̀ nù téèyàn bá dẹ̀ tún wá lọ tó fẹ̀ mí bá kíni ṣe bọ́ọ̀ ló ní ká pè òun ẹ pé jàre báwo ni ò ṣe ní gbàdúrà wa níbẹ̀ yẹn náà tún lòun àfi kéèyàn wà láàrin méjèèjì kó mọ ọlù síbi káwọ́fù jù kó mọ fọ́ọ̀lù síbi rọ̀jáwù jù kó wà láàrin àárín méjèèjì ẹ rí wọn ní ànábì sọ lọwọ alẹ wa sálámù ni ẹ láwọn ànábì ọlọrun ni tọ́ bá fẹ́ pe ọlọrun ọlọrun ọba sọnù súrátù àbíyá ọlọrun ní yẹdi wáyẹdi ń nànà rágabá ń wàrábá nípa àwọn ànábì ọlọrun tọ́ bá fẹ́ pe ọlọrun rágabá ń mọ bẹ̀rù wàrọ́gàbá ni wọ́n sì máa ní ọkàn nígbà tọ́lọ́run sọ̀rọ̀ ànábì zakaria pé bí ó ti rí ayé gbà wá sọ̀rọ̀ muslim tó gbà wá sọ pé ànábì sọ pé láyé mu tánà àdúkùn ilá wà wà yóò sinú lọ́nà bílà ànábì ní gbogbo tẹ́ bá léwu yín kẹ́ máa ṣe tẹ́ fi bọ́ lọ́wọ́ ọba ẹ máa ro kan rí dáadáa sọ́lọ́hún gbà àdúrà àṣebọ́lọ́hún ló ní àṣàdúrà lọ́wọ́ gbà á ọlọ́run ló ní àṣàdúrà lọ́wọ́ gbà á èyí tá a wí yìí náà ó tó àmọ́ ń fi orin bàbá wa sheik dawud alfanla abdulmajid tí wọ́n kọ nípa àdúrà orin yẹn ni màá fi parí àdúrà àlèfisílé wọ ọlọrun lọ ìdárí àlá láti lè lọ sọdọ ọlọrun fàkẹtẹrì bìlẹsì ìwọ tó fẹ ṣàdúrà try kó pay attention lọsọdọ ọlọrun ọba rẹ dáadáa wàlì tẹsí ń bẹrẹ ásímì sì pay attention sọlọrun má tún ṣàdúrà kó máa tẹ fóònù má máa dúà máa tẹ láptọp má máa ṣàdúà máa wo tẹlifíṣàn má máa ṣàdúà kó tan sátẹláìtì lẹ má máa ṣàdúà kó tan dstv lẹ ò fẹgbẹ kan ṣàdúà ò sì fẹgbẹ kan wo máṣí máa ń ju ẹgbẹ́ kejì adáwò hajjọl wọn ní ẹrí níta ń pè ládùúgbà nǹkan kan máa ń ṣẹ̀mí lọ tí ò ní kú ni láyé mọ́tò àtà oníkó yẹ̀sẹ̀hínà dáhìn bí fẹ́rẹ́tìkà bẹ̀lẹ́jọ́rẹ̀mì àfìgbà tẹni tó bá ṣàdúrà bá ti wá ń ṣe lọ́hùn adúrà yẹn ó máa wá yọ bí kándì títí tí ó fi yọ tán adúwò hajjọl wọn ní adúrà yẹn tọ́mọ̀ dání jálíbó lè ní gbogbo tó bá ní lágbára nínú àdúrà tó bá ti yé ọ tí wọn bá wí fún ọ ṣe é látẹkùn kanáìmì mọdà gẹgẹ bí ẹni tọjá kan kò níbi ìkẹ ọlọrun ọlọrun ti ajá kan adúrà àwùsẹ ìfún àdúrà ẹ rí ìdání ìdàlàbà kọ́ọ̀tì ń lè dùlmì gbogbo tó bá fẹ́ ṣàbòsí fún ọ kó bá jẹ àdúrà dáadáa àdúrà onígbà kábòsí wọlé káṣe fọlẹ ìjà àdúrà sì yìí máa ń tilẹ̀kùn aburú a sì tún mọ sílẹkùn oore tá a palẹmọ àdúrà máa wọ wọlé àdúrà ò dákun àdúrà síkírítì ni tí máa sọ ni máa ní òun lè ṣàárẹ ọsẹ ní jẹ aburú wọlé wa fàkìtìrà mìíràn wá jẹ púpọ ṣe púpọ dáadáa máa ní mo ti ṣèkánjú ni máa ṣe púpọ ṣé orí bò ti ń ṣe ọlọrun ọba ń kà ó wà bí tí wọn ń kọ sí bí sọbùrì wá ni o ṣe sùúrù nítorí bàbá ìjọta bá ṣàdúrà ìfàbáṣà tó ní gbà ó àdúrà máa wọlé o mọ bẹẹ kalẹ tó o bá ti mọ bẹẹ kalẹ tó o bá ti ń ṣe mọ fọlọrun ó gbàdé wàlá àbèlè jórè mi mọ sì jẹ kó ṣe lọsípàtì kó tó o bá ń ṣe àdúrà náà ló tún máa ṣe lọ. àdúrà wò náà rùn àdúrà tẹ rí yẹn iná ni iná gidigidi àlálẹ ẹ̀dá tààtàrí ikú a máa ju àwọn ẹ̀rọ ta tọ́ta yẹn bá pọ̀ wọ́n ṣàdúrà wọ́n sì mọ ìṣàdúrà títí tó fi yọ tán wọn lóru wá àdúrà yìí òun ni ìmọ́lẹ̀ tí ọlọ́run ọba tàn láti san mọ́ sí ọ̀dọ̀ àwọn ẹ̀dá tó jẹ́ okùn tó so ẹ̀dá pẹ̀lú ọlọ́run papọ̀ ṣé okùn tó so ẹ̀dá pẹ̀lú ọlọ́run padà lèyìn máa fi ṣeré lèyìn wàá jókòó wájú ọlọ́run ní mọ̀ á tẹ fóònù wọ́n jókòó wájú ọlọ́run ní mọ̀ tẹ fóònù yáa dì fún lára wọlé ẹ̀kọ́ àdúrà yìí
àdúrà tó àdúrà dáa púpọ̀ ẹ jẹ́ ká máa ṣàdúrà. Àdúrà tẹ́ ẹ rí fún ikẹ́ máa ní Ọlọ́run ló fi ṣàdúrà ẹ̀dá tó bá wùwá rè ṣàdúrà kún un. Kò ṣètọrẹ fún aláìní, kò ṣètọrẹ fún aláìní, kò ṣètọrẹ fún aláìní. Àdúrà tẹ́ ẹ rí fún ikẹ́ máa ní Ọlọ́run ló fi ṣàdúrà ẹ̀dá. Bó bá wùwá rè ṣàdúrà kún un. Kò ṣètọrẹ fún aláìní, kò ṣètọrẹ fún aláìní. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. وعليكم السلام ورحمة الله وبركاته. مشكورا شيخنا. بسم الله. أنا أكيد الله سلطان إمام بنو أكيد الله. وفاء الذي الإمام الدكتور علي وفاء إبراهيم على لاري. أنا وأنا جاي وا أنا وأنا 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 بي على علي يكون كذا. بسم الله شيخ. يا جماعة بالله بسم الله. mo fẹ́ fi àsìkò tọrọ ní ọwọ́ wa gbogbo àwa zoom rẹ̀ tí ẹni tí alukur'ani bá wà tó sí ẹgbẹ́ alukur'ani suratul anbiya òun la fẹ́ ka mo fẹ́ ka ṣe. Kí ni ìdí tí mo fẹ́ ka ṣe? Ọ̀rọ̀ àwọn ànábì ọlọ́run ọba tí ọlọ́run bá sọ sínú súra yìí nígbà tí ọlọ́run bá sọ̀rọ̀ ànábì kan tán ó ní fàṣtàjàbìnàláwù àgbàdo àrẹ̀kọ́. Tó bá sọ̀rọ̀ ànábì kan tó ní àsìkò yìí àsìkò gbàdúrà ni ọlọmọṣẹ gbàdúrà ni kankan wa tẹ bá dẹ ti alukurani ẹ fi ọkàn yín tọpa àwọn bùkátà yín àwọn bùkátà yín wọn sọ pé mo ti ní àmọ ẹdá níyàn ijó oní náà ta lọ nọsíláàtì wọn ni dá mo dá ijó oní ti ní lọ sí ọkẹǹtì mo ti dá ni àníyàn yín náà mo ti dá dáadáa lórí sunu rẹ ni bíbá má sọ bẹẹ no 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 ọrọ àdúrà ò rí báyìí ọrọ àdúrà ò rí báyìí a ṣe náà ni a sì ṣe sùúrù lórí ẹ tá bá ti wá parí suratul anbiya a wá ṣe àwọn kútúbà tí a fẹ́ ṣe sí. أعوذ بالله من الشيطان الرجيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين اقترب للناس حسابهم وهم في غفلة معرضون ما يأتيهم من ذكر من ربهم محدث إلا استمعوه وهم يلعبون لعية قلوبهم وأسروا الذين ظلموا هل هذا إلا بشر مثلكم أفتأتون السحر وأنتم تبصرون قل ربي يعلم الغيب في السماء والأرض هو السميع العليم بل قالوا أطوالا من بل افتراه بل هو شاعر فليأتنا آية كما أرسل أول ما آمنت قبلهم من قريتنا لكن أفهم يؤمنون وما أرسلنا قبلك إلا رجالا يوحى إليهم فقالوا على الذكر إن كنتم لا تعلمون فجعلناهم جسدا لا يأكلون الطعام وما كانوا خالدين ثم صدقناهم الوعد فأنجيناهم ومن نشاء وأهلكنا المسرفين لقد أنزلنا إليكم كتابا فيه ذكركم أفلا تعقلون وكم قصمنا من قرية كانت ظالمة وأنشأنا بعدها قوما آخرين فلما أحصوا بأنا إذا هم منها يركضون لتركضوا وارجعوا إلى ما أترفتم فيه ومساكنكم لعلكم تسألون قالوا يا ويلنا إنا كنا ظالمين فزادت تلك دعواهم حتى جعلناهم حصيدا خامدين وما خلقنا السماء والأرض وما بينهما لاعبين لو أردنا أن نتخذ الأوان لاتخذناه من لدنا إن كنا فاعلين بل نكسب بالحق إلى الباطل فيدمجه فإذا هو ذلك فلكم الويل مما تصفون وله من في السماوات والأرض ومن عنده لا يستكبرون عن عبادته ولا يستهزئون يسبحون الليل والنهار لا يفترون أم اتخذوا آلهة من الأرض هم ينشرون لو كان فيهما آلهة إلا الله لفسدتا سبحان الله رب العرش عما يصفون لا يسأل عما يفعل هم يسألون أم اتخذوا من دونه آلهة قل هاتوا برهانكم وهذا ذكر من يذكر من قبلي بل أكثرهم يعلمون الحق فهم مؤمنون وما أرسلنا من قبلك من رسول إلا يوحى إلي أنه لا إله إلا أنا فاعبدون قالوا اتخذ الرحمن ولدا سبحانه
بل هم مكرمون لا يسبقونه بالقول وهم بأمره يعملون يعلم ما بين أيديهم وما خلفهم ولا يشفعون إلا لمن ارتضى وهم من خشيته مشفقون ومن يقل منهم إني إله من دونه ومن يقل منهم إني إله من دونه فذلك نجزي جهنم كذلك نجزي الظالمين أولم يرى الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا فتقناهما وجعلنا من الماء كل شيء أجنا فلا يؤمنون وجعلنا في الأرض رواسي أن تجعلهم وجعلنا فيها فجاجا لعلهم يهتدون وجعلنا السماء سقفا محفوظا وهم عن آياتها مريدون هو الذي خلق الليل والنهار والشمس والقمر في فلك يسبحون وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم خالدون كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإليه ترجعون وإذا راك الذين كفروا إن يتخذونك إلا هزوا الذي يذكر آلهتكم وهم بذكر الرحمن هم كيف يخلق الإنسان من عجل سأريكم آياتي فلا تستعجلوني ويقولون متى هذا الوعد إن كنتم صادقين ويعلم الذين كفروا إن لا يكفون عن وجوههم النار ولا عن ظهورهم ولا هم ينصرون بل تأتيهم بغتة فتبغتهم فلا يستطيعون ردها ولا هم ينصرون ولقد استهزئ برسل من قبلك فاق بالذين سخروا منهم ما كانوا به يستهزئون قل من يكلؤكم بالليل والنهار من الرحمن بل هم عن ذكر ربهم معرضون أم لهم آلهة تمنعهم من دوننا لا يستطيعون نصر أنفسهم ولا هم منا يصحبون بل متعنا هؤلاء وآباءهم حتى طال عليهم الأمر أفلا يرون أنا نأتي الأرض ننقصها من أطرافها أفهم الغالبون قل إنما أنصحكم بالوحي ولا يسمعون الدعاء إذا ما ينذرون ولئن مستهم نفرة من عذاب ربك ليقولن يا ويلنا إنا كنا ظالمين وندع الموازين القسط للقيامة فلا تظلم نفس شيئا وإن كانت مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاصبين لقد آتينا موسى وهارون الفرقان وديا وذكرى للمتقين الذين يخشون ربهم بالغيب وهم من الساعة مشفقون وهذا ذكر مبارك أنزلناه فأنتم له منكرون ولقد آتينا إبراهيم رشده من قبل وكنا به عالمين إذ قال لأبيه وقومه ما هذه التماثيل اللي أنتم لها عاكفون قالوا وجدنا آباءنا لعابدين قال لقد كنتم أنتم آباؤكم في ضلال مبين قالوا وجدنا بالحق يا مات من اللعيبين قال بل ربكم رب السماوات والأرض الذي فطرهن وأنا عليكم من الشاهدين وتلا إلى أكيد الناس نامكم بعد أن تولوا مدبرين فجعلهم جزازا لا كبيرهم لعلهم إليه يرجعون قالوا من فعل هذا بآياتنا إنه لمن الظالمين قال مين فتن يذكرهم يقال له إبراهيم قالوا فأتوا به على أعين الناس لعلهم يشهدون قالوا أنت فعلت هذا بآلهتنا يا إبراهيم قال بل فعله كبيرهم هذا فاسألوهم إن كانوا ينطقون فرجعوا إلى أنفسهم وقالوا إنكم أنتم ظالمون ثم نكسوا على رؤوسهم لقد علمت ما هؤلاء ينطقون ولا تعبدون من دون الله قال أفتعبدون من دون الله ما لا ينفعكم شيئا ولا يضركم وبين لكم ولما تعبدون من دون الله أفلا تعقلون قالوا حركوا وانصروا آلهتكم إن كنتم فاعلين قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم وأرادوا به كيدا فجعلنا هم الأخسرين ونجيناه ولوطا إلى الأرض التي باركنا فيها للعالمين ووهبنا له إسحاق ويعقوب نافلة وكلا جعلنا صالحين وجعلناهم أئمة يهدون بأمرنا وأوحينا إليهم في الخيرات وأقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين
ولوطا آتيناه حكما وعلما ونجيناه من القرية التي كانت تعمل الخبائث إنهم كانوا قوما سوء فاسقين وأدخلناه في رحمتنا إنه من الصالحين ونوحا إذ نادى من قبل فاستجبنا له أري الله إن بطل أنصر النبي لوط بي أنصر أنصر النبي إبراهيم أنصر النبي موسى أنصر النبي إبراهيم وأنصر النبي لوط وني فاستجبنا له أما بتفلوني أن تيوب أتي دعيتي لتوفاني لا وتو بعدين وتو بعدي دانية دانية يوكو كعولة تكن وتو بعدي دانية إنتو بعدي كن توتوي الله بني فاست جابنا لو الله ما شاء ولا يي تلو في بعدو أفهم النبي كوك بعدو نكو كوانا أبازون رين كلو بس بعدو تي فاست جابنا له ونجينا هو له من الكر العظيم ونصرناه ونصرناه من القوم الذين كذبوا بآياتنا إنهم كانوا قوم سوء فأغرقناهم أجمعين وداود وسليمان إذ يحكمان في الأرض إذ نفذت فيه غنم القوم وكنا لحكمهم شاهدين فوهبنا سليمان كلنا آتينا حكما وعلما وسخرنا مع داود الجبال والسفينة والطير وكنا فاعلين وعلمناه صناعة لبوس لكم لتوصنكم من بأسكم فأنتم شاكرون ولسليمان الريح عاصفة تجري بأمره إلى الأرض التي باركنا فيها وكنا بكل شيء عالمين من الشياطين من يبصون له ويعملون من دون ذلك وكنا لهم حافظين وأيوب إذ دعا ربه أني مسني الضر وأنت أرحم الراحمين فاستجبنا له ميتون الله وبارك في دعوة النبي أيوب تدعكو مو تدعكو لوتو تنلكا تدعكو روح تدعكو داوود تدعكو سليمان هو داركو يبقى تدعكو سليمان تان هو داركو أيوب هو ني فاستجبنا له باتي بدعوة فما تكدا أتوب عفونا الله ما شاء بدعوة هي سنوري سنوري إنترناشونال الله ما جو باري gbogbo àtàjọ ń ṣiṣẹ́ ń bẹ lọ́kùnrin lóbìnrin àgbàní àgbàní àtàgbàní àtàwọn àfà babawa asheik adoktor ibrahim alẹ́díwàfà ọmọṣàbà ṣàlékún ìgbàgbọ́ fún yín àjìmá ọmọpa yín rẹ kó má pa iṣẹ́ yín rẹ kó má pa iṣẹ́ yín rẹ kọ́lọ́ ọlọ́ba ti ṣàdúrà fún yín àti gbogbo àwọn àfà tí wọ́n tẹ́jú wà lórí zunu rẹ ni ọlọ́mọṣàdúró tẹnì kọ̀ọ̀kan yín فكشفنا ما به من ضر وآتيناه أهله ومثله معهم رحمة من عندنا وذكر للعابدين وإسماعيل وإدريس وذا الكفل كل من الصالحين وأدخلناهم في رحمتنا إنه من الصالحين وذا النون إذ ذهب مغيبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين فاستجبنا له مي أوطني نبات داكو النبي أيوب تلك تو فاستجبنا له كتو في باري أتوا داكو ليتي أداكو النبي إسماعيل أداكو النبي إدريس أداكو النبي زلكيفلي واني بوبو باتا باتا أو أداكو النبي يونس ó fi ànábì yunusa tún parí àwọn ìṣiyẹn ìyẹlẹkẹta nìyẹn ó fi parí tí wọn ó wà ní gbogbo wọn pátápátá fásitájábùnà làwọn bá ṣe gbàgbọ fànábì àwọn ànábì tó ti kọjá lọ a tún gbàgbọ fànábì yunusa náà wọn jẹ iná wo nàlgámi ọkàdálìkà nùjí mùmíní wàzàkàríyà إذن رب أو ربي لا تذرني فردا وأنت خير الوارثين فاستجبنا له فاستجبنا له وابنا له يحيى فاستجبنا له مي كونتوني نبي أدقوا النبي يونس تفليك أدقوا النبي زكريا أدقوا النبي زكريا وفا النبي زكريا أتو يكلوس ينا يبقى أتو بادوا فونا فاستجبنا له الله باتو بادوا فاوان تانا بوشك بادا النبي ولو في بره النبي موسى لو في بره أدقوا النبي إبراهيم أدقوا النبي نوح ó wá dákò ànábì dàúd ó dákò ànábì suleiman kí wọn tó gbogbo wọn bọ gbogbo àwọn ànábì yẹn pátápátá ó ní fásitì jábùnà làwọn àgbàdúrà fún wọn ni tá ẹ dákun fẹ bèrè bẹ wọn ṣé wọn ṣàdúrà lọlọrun gbà fún wọn
ẹni tí o bá gbà ẹni tí o bá ṣàdúrà ẹni ṣàdúrà rẹ ó gbà wọn lọlọrun ó gbàdúrà rẹ o ní sàmí o ò sì ṣe àfi ká ṣàdúrà ẹ mójútó àdúrà fásitájáp náà ẹ̀láwó wọnájẹ yìí náà obìnrin gani ọ̀fẹ́sàlẹ̀ ló ń jẹ́ mọ́mìnì ọ̀sàkàríyà ìsìnàdà rọ̀bàwù rọ̀bì látàzárí ní ìfàrọ̀dàn wà á ń tọ́kọ́lù wà á rí sí fásitájáp náà ẹ̀láwó wọ̀wọ̀ abiná láwo ìyáyá wàsáná láwo ìzàwùjáwù ìnáwó kánú yusáyé òun náà fílọ́ọ̀tì wọ́yẹ́dì òun náà ọ̀gá bá ń wà rán pẹ̀rí ọlọ́run bá ní yẹ̀dì náà gbogbo àwọn tá a wí ẹni pé yẹ̀dì òun ló lò ó lo jámù àpò pé gbogbo wọn ó ní yẹ̀dì òun náà tó bá ń pọ̀ ọba rọ́gàbà ni wọ́n máa bù wọ́n bù wọ́n lẹ̀ báyìí wọ́n máa ní ìrànkàn pé ọlọ́run ọba ó ṣe rọ́gùn ni ìyẹn níra tó pé yẹs ní tá a fẹ́ béèrè yẹn ọlọ́run ṣe àdúrà tá a fẹ́ ṣe yìí ó ti gbà ká tó ṣe inú ìrànkàn ńláńlá ni kí ìrànkàn sọ́dọ̀ ọlọ́run ni pé àdúrà tá a fẹ́ ṣe yìí sẹ́ àdúrà tá a ń ṣe lọ́wọ́ yìí tá a ń ṣe fún bàbá zunu rẹ̀ yìí láti àwọn alẹ́ yìí alẹ́ àṣùrà tásùn àwù yìí àdúrà wa ti gbà èmi gbà pé àdúrà wa yìí ti gbà ìwọ náà gbà pàdùà yẹn ti gbà ẹ̀rí wọ́n ní tọ́ba ń pe ọlọ́run ọ̀rọ̀ àgàbà ni wọ́n ní ìran kan pe ọlọ́run gbà wàrà àbà ni wọ́n tún máa wá bẹ̀rù lẹ́gbẹ̀ẹ́ kejì pé ẹsẹ̀ wa tá a ṣe ṣẹ̀ṣẹ̀ yìí ò ní ṣe ẹsẹ̀ yìí ò ní di wa lọ́wọ́ àdúrà yìí báyìí ẹsẹ̀ yìí ò ní di wa lọ́wọ́ àdúrà báyìí ọlọ́run ni láàrin méjèèjì yẹn ní ti gbàdúrà ọmọ ànábì ádámù ó ní àwọn ànábì ni wọ́n bẹ̀rù yìí o àwọn ànábì ni wọ́n ran kan yìí o kí wàá wa tá a jẹ́ nǹkan kan wáyé ẹ̀dínwó náná rọ́gọ́bà wàrà wọn kẹnu lánà ọkọ̀ yìí wàlẹ̀ tí a sọ tó parí jẹ́ ká fanafakana fi àmì ìrúyìn wọ̀já náà wà bínú àyàtọ̀ nílẹ̀ àlẹ́bí iná àti ọmọtukùn mọ̀ wáyà wà náà rọ̀ kó fa abodo ọlọ́run ní gbogbo àwọn tí mo dákọ̀ yẹn pátápátá láti ibi tí mo ti dákọ̀ wọn nabi musa láti ibi tí mo ti dákọ̀ wọn nabi ibrahim láti ibi tí mo ti dákọ̀ wọn anabi nu anabi lutu láti ibi tí mo ti dákọ̀ wọn anabi nuhu láti ibi tí mo ti dákọ̀ wọn anabi daoud láti ibi tí mo ti dákọ̀ wọn anabi suleiman láti ibi tí mo ti dákọ̀ wọn anabi ayub láti ibi tí mo ti dákọ̀ wọn anabi ismail anabi idris anabi zulikifuli gbogbo wọn pátápátá anabi yunus anabi zakari yahu gbogbo wọn pátápátá tọlọrun dákọ wọn ó ní iná àbí ọmọtukùn ọmọtàn wáhídá ó ní gbogbo àwọn ànábì yẹn yọ ọkan ni wọn wọn ṣe àwọn lẹyọ ọkan bákan náà ni wọn ṣe jíṣẹ bákan náà ni wọn ṣe ń pè ọlọrun bákan náà ni wọn ṣe ń bẹrù bákan náà ni wọn ṣe ń ràn àwa náà tá a wà níbi tá a jẹ mùsùlùmí kí ló dé tá a kọṣẹ ànábì tá a máa ran kan sọdọ ọlọrun bá ànábì ti ràn kan sọdọ ọlọrun báwọn sàábé ti ràn kan sọdọ ọlọrun báwọn àwọn sàábé ti bẹrù ọlọrun àti bíbí bẹrù yẹn làdúrà tiwa mo ti gbà mọ́tò pàtàkọ́tọ̀ wọn mọ́ràn ń bẹ̀ iná òun kó ló ilé iná ráàyè òun nítorí tí o ti jẹ́ kájú àti wá gbà àti wọ tó múra kankan yẹn pàtàkọ́tọ̀ òun amọ̀ràn ń bẹ̀ òun ìwọ̀lọ́ ń darí ìwọ̀lọ́ ń darí àrẹ ló jẹ́ kájú àrẹ ti gbà óò mójútó májẹ̀mú àdúrà là mójútó òun ni pàtàkọ́tọ̀ wọn mọ́ràn ń bẹ̀ iná òun zúbùrà ni àwa gera wa lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ inú tí ìtúnjí kádùá gbà ìkan ló tún sọ yẹn kó rí mùsùlùmí lẹ kó máa lọ bẹ́ẹ̀ lómi ṣe kò lò nílé iná rọ jìun ọlọ́lẹ̀ ń bọ̀ wá bá mi àwọn ìyá máa níná sọ àti wọ́n wá mú omi iná balákù fúra náà lè sàn àyíṣe wà iná làwọ̀ kẹ́ẹ̀tì wọn wàrà mú nílá kọ́ríyá tí náà lákì náà ẹnà òun láyé rí jìun àtàìsà fúti àti ìyá àjòjò wà omi kò lè àdàbí يا ويلنا قد كنا في غفلة من هذا بل كنا ظالمين إنكم وتعبدون من دون الله أبو جهنم أنتم لها واردون لو كان هؤلاء آلهة ما وردوها كل فيها خالدون لهم فيها سفير وهم فيها لا يسمعون إن الذين سبقت لهم من الحسنى أولئك أبعد لا يسمعون حسيسها وهم في مشتات أنفسهم خالدون لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة هذا يومكم الذي كنتم توعدون يوم نتوي السماء كطي السجل للكتب كما بدأنا أول خلق نعيده وعدا علينا إنا كنا فاعلين ولقد كتبنا في الزبور من بعد الذكر أن الأرض يرثها عبادي الصالحون
إن في هذا لبلاغا لقوم عابدين وما أرسلناك إلا رحمة للعالمين قل إنما يوحى إلي أنما إلهكم إله واحد فألي أنتم مسلمون إن تولوا فقل آذنتكم على سواء وإن أدري أقريب أم بعيد ما توعدون إنه يعلم الجار من القول ويعلم ما تكتمون وإن أدري لعله فتنة لكم ومتاع إلى حين وقل رب احكم بالحق وربنا الرحمن المستعان على ما تصفون الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين تخطب أن يفشي باي أبا زنورين ولو مشابه دوتي أدوة تيانا تطرو لك أنا ولو مشابه إيه ده أنا تطرو ولو مشابه بنو كوا ساعتي بجادي àtọ̀ kan wa lọkùnrin wa lóbìnrin wa ọlọ́run ọmọ yìí wa o ẹ dákun gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi ẹ tún fún àníyàn yìí dalẹ́ kan sí i kútùbà tí a fẹ́ ṣe yìí kútùbà nínú alukùránì náà ni wọ́n ń pe kútùbà náà ní látàkà nínú alukùránì náà láti mú ń jẹ́ ìfọkànbalẹ̀ kọlọmọ ṣáṣe ìfọkànbalẹ̀ fún wa lórí gbogbo kátà wa kọlọmọ ṣáàdùn wa nú zunurain ọlọmọdé ò parẹ́ baba usman akínwùmí ọlọmọ ṣàbà dúró tì mí ìjẹ́ akin tẹ̀ ń jẹ́ akin tí ń ṣiṣẹ́ ọlọ́run ọlọ́run ní gba ìjẹ́ akin náà lọ́wọ́ yín àtẹ̀yìn àti gbogbo àwọn tí wọ́n wá kó láwọn àfa láwọn àgbàlagbà nínú àwọn bàbá dáadáa àtàwọn obìnrin gbogbo àwọn tó ń dúró tì mí báwáta kódà àwọn àfa tẹ̀ tún pè pé ìwọ náà wá sọ̀rọ̀ gbogbo wa náà ọlọmọṣàṣàdù kó gbàdúrà ẹnì kan ọlànàbì ní ọdọ lọ bàbá wa sheikh daoud alfan lalábẹ fáwọn ìṣàdùà yìí náà mọṣàbà ń ṣàlékún àláfíà fún bàbá o mọṣàbà ń ṣàlékún àláfíà ara fún wọn àwọn ni wọn tọ wa wọn tọ wa látọ wọn tu wa nítọ ọlọmọṣàbà dúró tì wọn kẹmi wọn gùn àláfíà tó pọ ìbàbalẹ mọṣàbà ń ṣe fún wọn orí ajẹjẹ tán mọṣàbà ń ṣe fún wọn bisimilahi rahman rahim inna ma zalikum ash-shaytanu yukhawwifu awliyahu فلا تخافوهم وخافوني إن كنتم مؤمنين ولا يخافون لومة لائم ذلك فضل فَتَنْ قَالُوا لَا تَخَفْ إِنَّا أُرْسِلْنَا إِلَى قَوْمِ لُوطٍ فَلَا يَخَافُ ظُلْمًا وَلَا هَدِمًا قَالَ خُسْءَ وَلَا تَخَفْ سَنُعِيدُهَا سِيرَتَهَا الْأُولَى لَا تَخَافَا إِنَّنِي مَعَكُمَا أَسْمَعُ وَأَرَى لَا تَخَفْ إِنَّكَ أَنْتَ الْأَعْلَى لَا تَخَافُ دَرَكَهُ وَلَا تَخْشَى وَلَا يُبَدِّلَنَّهُم مِّن بعد خوفهم أمنا يا موسى لا تخف إني لا يخاف لدي المرسلون وإذا خفت علي فعليكي في اليم فعليكي في اليم ولا تخافي ولا تحزني لا تخف نجوت من القوم الظالمين لا تخف إنك من الآمنين وقالوا لا تخف ولا تحزن إنا منجوك وأهلك إذ دخلوا على داوود ففزع منهم قالوا لا تخف لا تدخلون المسجد الحرام إن شاء الله آمنين محلقين رؤوسكم ومقصرين لا تخافون علم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا فأوجس منهم خيفة قالوا لا تخف وبشروه بغلام عليم يومئذ تعرضون
تخفى منكم خافية فلا يخاف بخسا ولا رهقا، كلا بل لا يخافون ولا يخاف عقباها. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف، فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. اللهم أنت بهوائجنا عليم وعلى قضائها قدير وإياك يصير، فامنن علينا بقضاء هوائجنا يا أكرم الأكرمين ويا أسر العاصبين ويا أجل الأجودين ويا رحم الرحيمين ويا رب العالمين. اللهم يا صريح المستصرخين ويا قياس المستغيثين ويا مفرج كرب المكروبين، قد ترى مكاننا وتعرف حالنا، لا يخفى عليك شيء من أمورنا يا صانع كل مصنوع يا جابر كل مقصور يا كل عين أشعي كل نجوى ويا قريب غير بعيد ويا مؤنس كل وهيد يا حي يا حي يا قيوم، يا حي لا يموت يا حي لا يموت يا حي لا يموت. نسألك أن تصلي وتسلم على سيدنا ومولانا محمد وأن تجعل لنا بالصلاة عليه وبالسلام عليه من أمرنا فرجا، من أمرنا فرجا، من أمرنا فرجا ومخرجا، وترزقنا من حيث لا نحتسب ومن حيث لا نحتسب، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم العزيز الحكيم العزيز الحكيم العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم، وعلى آله حق قدره ومقداره العظيم. الله دعاكم بعد وابوت بفوش الله، الله دعاكم بعد وابوت بفوش الله، بوتي بفوش الله، بوتي بفوش الله، الله دعاكم بعد بوتي بفوش الله. بابا عثمان ọlọrun dákun gbàdúrà yín bó ti gbà fún iṣẹ ńlá gbogbo ẹyin sínú rẹ, ọlọrun dákun gbàdúrà yín bó ti gbà fún iṣẹ ńlá gbogbo ọkùnrin sínú rẹ, ọlọrun dákun gbàdúrà yín bó ti gbà fún iṣẹ ńlá gbogbo obìnrin sínú rẹ, ọlọrun dákun gbàdúrà yín bó ti gbà fún iṣẹ ńlá o, ọlọrun dákun gbàdúrà yín bó ti gbà fún iṣẹ ńlá, ọlọrun dákun gbàdúrà mi, ọlọrun dákun gbàdúrà wa bó ti gbà fún iṣẹ ńlá o, ọlọrun dákun gbàdúrà wa bó ti gbà fún iṣẹ ńlá, ọlọrun dákun àwa bẹ ọ bàbá zunure mọṣẹ yín lẹni àríkò ṣe, mọṣẹ yín lẹni àríkò ṣe, gbogbo bí ọrọ yín wù sí dákun tètè báyìí túbẹ ṣe o, dákun tètè báyìí túbẹ ṣe, ọlọrun dákun àwa bẹ ọ. Mo ti wá lẹ̀ ní àríkọ́ṣe gbogbo bí ọ̀rọ̀ wa kù sí, dákun tètè bá wa tún bẹ̀ ṣe o, dákun tètè bá wa tún bẹ̀ ṣe, ibi owó lọ̀rọ̀ wa kù sí, dákun tètè bá wa tún bẹ̀ ṣe, níbi ọmọ lọ̀rọ̀ wa kù sí, dákun tètè bá wa tún bẹ̀ ṣe, àlàáfíà lọ̀rọ̀ wa kù sí, dákun tètè bá wa tún bẹ ṣe, mo fẹ lọkọ lọrọ wa kù sí, dákun tètè bá wa tún bẹ ṣe, mo fẹ láya lọrọ mi kù sí, dákun tètè bá wa tún bẹ ṣe, mo fẹ mọ kéwu lọrọ wa kù sí, dákun tètè bá wa tún bẹ ṣe, mo fẹ mọ ìwé mi lọrọ wa kù sí, dákun tètè bá wa tún bẹ ṣe, mo fẹ rìnrìn àjò lọrọ kù sí, dákun tètè bá wa tún bẹ ṣe, gbogbo bí ọ̀rọ̀ wa kù sí, dákun tètè bá wa tún bẹ ṣe. Subhana rabbika rabbil izzati amma yasifun.
وسلام على المرسلين، والحمد لله رب العالمين، والسلام عليكم ورحمة الله وعليكم وبركاته. السلام ورحمة الله وبركاته. جزاك الله خيرا يا شيخنا. إنك على صلاة فهو محمد يوسف نور الدين الأنوار. أنوار السلام عليكم. وعليكم السلام أنوار ورحمة السلام الله. عليكم. الدكتور الذي وافق أشي برا بولونيو أريني وكنت يوم متى إن شاء الله يوم ولا كنت يوم متى إن شاء الله وجود بس ما بدي أنا معك بقى. تفضل مشكورا جيت بسم الله. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وبه نستعين على أيام رب العلم. رب صل وسلم وبارك على محمد وعلى آل محمد. بيرات الرفاه والشيخ الجد أفان لا قلون كوباش عليكم رفنيو قلون باش عليكم جنوفنو كوباش عليكم أيوفي أي ترى لقلون قفلوك اللقو أمير وبي ترفون كلهم يقبع دعاتينا به. لا إله إلا الله، بسم الله سورة الفاتحة. أمين يا رب. لباي ما يكوني أجو أجاك وكوني أستاذ وشيخ عبد الغني ودا تشالعين تي أدوا جي تاقبض عوان شروط تي يرو مان كي أدوا عوان تشالعين وقفوا كي عوان مموا كون فوقنبالي يقبع دعا تشالوني lára àdúrà tí ọlọrun yóò ní kọmọ ìgbà náà kàkún aláàfin àlọ gbogbo ní ẹjọ lọwọ gbogbo wa bó bá ṣe òkò pọ tó lọwọ zẹni ẹdẹl kùrán alẹ jablin lára ìta òkọṣì ẹsọdẹ ẹnà kọṣì ẹtìlá àti ìkàlẹ amúfẹ nàdírí bá alẹ nẹsẹlẹ ẹtọfẹ kẹrọ tí a bá sọ alukùrán sí orí òkè bó bá ṣe òkè náà ṣe kọṣe pọ tó látara ìbẹrù alukùrán yóò sì máa ti pinnu kí ọmọ já lọlẹ wọn wọlé abẹ ògo tí a sọ alukùrán lórí sọlọtọ làǹbẹ yà kẹka sọlọ ńlá ni kọlọn kọ wẹlẹ gbogbo orí àti dunu àti ayọ tí ẹni máa fà wá lẹrú láburú ni ní tí ó dání lárùn ni láìsàn ní kọlọn kò lè kúrò forúkọlùkọ wa ilàláhi ilàlá ọlá muhammadu rasulillah ọlọ́pàá tàdá lọ́sà báyìí láti fọ́rí tàwú wẹlẹ hàmà ilẹ̀ fọ́rí tàwú wẹlẹ dẹ́yìnà ilẹ̀ akọ́dẹ èyí tàwú ولا مريض إلا شفيته ولا مبتلى إلا عافيته ولا ضال إلا هديته ولا غائب إلا رددته ولا ظلم إلا نصرته ولا عسير إلا فككته ولا مجد إلا حمته ولا حاجة لنا فيها يا ربنا صلاه ولك في مريض إلا قضيتها ويسرتها بفضلك يا أكرم الأكرمين. اللهم افتح لنا أبواب الخير، اللهم افتح لنا أبواب الخير، اللهم افتح لنا أبواب الخير، ورزقا كثيرا، وعصيا مباركا بالأكل، وافدنا من كل مصيبة الدنيا والآخرة، استجب دعانا، استجب دعانا، استجب دعانا، ولا تقيت رجانا، ولا تقيت رجانا، ولا تقيت رجانا بكثرة ذنوبنا. وبقلة يمن برحمتك يا أرحم الراحمين. اللهم سلمنا يا الله من كل فظيع والحزن والأم والغم والضر والضر والشر والفقر والمرض ومن كل شر ومن كل ذي شر ومن جميع مصائب الدنيا والآخرة يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. اللهم تقبل منا إنك أنت السميع العليم. اللهم تقبل منا إنك أنت السميع الدعاء. وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وهدنا وفقنا إلى الحق وإلى طريق مستقيم. بركاتك فضلك وجمالك وكرمك يا أكرم الأكرمين أكرمنا يا أكرم الأكرمين أكرمنا يا أكرم الأكرمين أكرمنا يا أرحم الراحمين أرحمنا يا ارحم الراحمين ارحمنا يا ارحم الراحمين ارحمنا. جيب دعاه يا ربنا في مساه وليلنا قم بنا مستجابة بسم الله يا ربنا يا ثنا غوث للورى يا ثنا غوث للورى يا ثنا غوث للورى مستعطى يا نور الهدى نور تجلى محمد تؤتي سوانا نور تجلى محمد تؤتي إلهي سؤالنا
نور تجلى محمد تؤتي إلهي الصلاة وارحمنا بالقرآن واجعله لنا إماما ونورا وهدى ورحمة. اللهم ذكرنا منه ما نسينا وعلمنا منه ما جهلنا وارزقنا تلاوته أنها ليل وأطراف النهار واجعله لنا حجة يا رب العالمين واجعله حجة يا رب العالمين واجعله لنا حجة يا رب العالمين. اللهم أنت ربي أنت الذي خلقتنا ونحن عبدك وعبدك ما استطعنا نعوذ بك من شر ما صنعنا نعوذ بك من شر ما صنعنا نعوذ بك من شر ما صنعنا عبوه لك بنعمة علينا وعبوه بذنبنا يا ربنا فاغفر لنا إنك أنت غفور رحيم فاغفر لنا إنك أنت غفور رحيم فاغفر لنا إنك أنت غفور يا من بدأ قوله في نور والقلم اكد الحوائج كون اليوم في العالم اقد الحوائج كون اليوم في العالم فأنت من لجاه ما ضاقت به حيل فأنت من لجاه ما ضاقت به حيل أنت الملاذ لمن يدعوك في ظلمه أنت الملاذ لمن يدعوك في الظلم أنعم علي بملك أميري أملي أنعم علي بملك غامر أملي أنت يرى الناس فضلا منك في شممي حتى يرى الناس فضلا منك في شممي يا من نجا باسمه موسى وزمرته اللهم صل على موسى تاويانه بلو اكبر الله في الله اللهم بوغو وا اللهم لا ولا اوتا وا بوجو كوكوتو اوتا ليني اوتا اوديني اماني شيني افا اماني شيني اسي تو بان دارو ني اوتا بي اورو ري بي اوتا اللهم لا ولا اوغو وا اخدس عبيدك من عمري ومن سقمي اخلص عبيدك من أري ومساقمي يا ربي مليون الله أعطوا بو مليون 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 الله ما كوشة فلو مليون بليون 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 بشي فلو كوتو الله أنا نجاري أبا أظن ورين أليكو أليكو نوبا جوكا فوي لا تقول دوا كارو بامو ولا تقول دلة مليون بليون مليون بليون نوبا كلو كوبا جوكا فوي إلي يوم سايلوا الله الله جون أتولوا ورا أتولوا ورا ti o ni lopin atoro agbega te pe aye o ni ropin re atoro bibo akiri daru fun gbogbo awawa ta olon se ko la loko wa wan ta liku wa tuti bila nadami wa anta maliku wa tuti bila adam la masalla muhammadin wa ali muhammadin ma sallaita ala ibrahim wa ali ibrahim innaka hamidum majid allah barik ala muhammadin wa ali muhammadin أما باركت على إبراهيم إنك حميد مجيد وترحم على محمد وعلى آل محمد كما ترحمت على إبراهيم إنك حميد مجيد وصلى الله وسلم على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا كثيرا سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين الفاتحة أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين يا رب العالمين آمين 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 وأحسن الله إليك جزاك الله خيرا يا شيخنا جزاك الله خيرا الذي وفى الدكتور إبراهيم العاري المغربي بسم الله يا شيخنا السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم
اللهم أنت أمرتنا بدعائك ووعدتنا بإجابتك وقلنا فاجبنا كما وعدتنا إنك لا تخلف الميعاد يا أرحم الراحمين يا أجود الأجودين يا ذا الجلال والإكرام. اللهم إنا نتوسل إليك بأسمائك الحسنى وصفاتك العلى أن تفتح لنا أبواب الخيرات والبركات والفتوحات والكشوفات والمياسر، إنك على كل شيء قدير. لا إله إلا الله، لا إله إلا هو، لا إله إلا أنت، لا إله إلا أنا. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت. أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي، فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. وكبتا وكذا يا الله، كاتو يا الله، كاتو يا الله، كان يا كريم يا كريم يا كريم يا لطيف يا لطيف يا لطيف يا غفور يا غفور يا غفور يا رحيم يا رحيم يا رحيم. أدوكَ فون لون لون سري عليكم كاتيكَ فون أنا ومحمد وبعدو على لاتي أو أفاتين سي وبلاتو لي وتوبا لاتي بابا وأزون رين تي وما في وليتو وأفيدلي يتي بابا وأبا الدكتور الشيخ الأستاذ عبد الغني الفانلا تاوانا تونرو جوريف والالي وفي دوري ايتي عوافا واقبا الشيخ نوار تاوانا تونرو داليف وا ولونو تي امي وما قيبو وينا امي ريتي من سينا ولونو مسا جادو انو قباو gbogbo àwa tí a wá sórí plápá lẹ́yìn ká fọkàn balẹ̀ ṣé a ti láǹfààní lọ sórí pláfọ́ọ̀mù tá a rí lálẹ́ yìí náà oníkálukú fọkàn balẹ̀ oníkálukú fàyà balẹ̀ oníkálukú kínú rẹ̀ ó máa dùn kó sì máa dúpẹ́ kalẹ̀ lórí orí ńláńlá tí ọlọ́run ti ṣe nítorí pé ó ti ṣe orin náà fún wa. Kódà ó yóò tóbi ju tá à ń lérò gan lọ. Èyí táwa retí lọ́dọ̀ Ọlọ́run yẹn, ẹni tọ́lọ́run pìpì àkàlẹ̀ fún wa jù bẹ́ẹ̀ lọ. Ẹ má já wa, ó máa ronú ní dèdè bágbára tí wá ṣe mọ pé eléyìí náà ti tó ń tóbi jù ni ká máa tọ lọ́dọ̀ Ọlọ́run. Ànábì sallallahu alayhi wa sallam, ó jó yé wa ikú Ọlọ́run ní kéèyàn máa tíǹkì ní tó bá tóbi, kéèyàn máa tọrọ tó tóbi. Ìfi rìnlẹ̀ fọlọ́run nìyẹn pé èèyàn mọ̀ pé ó ti lágbára jù. Bí a bá bẹ̀rẹ̀ nǹkan fẹ́lẹ́fẹ́lẹ́ tí ò ní lárí, fọlọ́run mọ̀ wò pé ọkùnrin yìí ò ti mọ̀ pé pàmí kan tó jù báyìí lọ. Obìnrin yóò mọ̀ pé pàmí kan tó jù báyìí lọ. Gbogbo ata pílátífọ́ọ̀mù lónìí, a kú orí.
gbogbo orúbà tí wọn lẹ fún wa yìí ẹyẹ wù fọlọrun ìzádùn ìyá bìhí ìzádùn ìyá bìhí tí wọn bá fi ọlọrun pẹlú gbogbo túbà ńláńlá yìí àjábà ọlọrun ó sọ pé òó mọ gbọ wáyé sù ìlà bìhí tí wọn bá sì tẹwọ sọlọrun pé ìjọba yìí mọ fẹ àtọ ọlọrun ó mọ jùlẹ fún ilẹ kanna ni ọlọrun ò tó ta kó wá bíbà yìí lálẹ yìí níṣòro ọlọmọjà agbára lórí mọ mọ wá já dàálẹ fún bàbá zunu rẹ ni ọkàn kó kó ayé wa yányán ni gbogbo tá a wá gbé dérí plátfọọmù yìí lálẹ yìí lóore ọlọrun ò mọjọ ó bọ sọnù lọwọ wa ṣàlékún oore fẹni kọkí kínú wa ó mọ dùn ra ó mọ yá kóore wa ó mọ lékún kí ìbànújẹ ó mọ wọnú ayé wa késù ó sì mọ fi inú ayé wa ṣe bùgbé ká ṣe àmì tó láùdù dáadáa bíi táwa yẹn pé àmì ká tún ṣe lẹ́ẹ̀kan pé àmì ká tún ṣe lẹ́ẹ̀kan sí pé àmì súrà mẹ́wàá tó parí quran láti ké fà wálẹ̀ náà lájọsí gbogbo wa pátápátá n tí a ṣe fúnra wa lálẹ́ yìí àwa àáfàá kì í fi kótúbà ṣàhùn bàbá àwọn kì í fi kótúbà ṣàhùn bẹ́ẹ̀ náà ni wọn kì í fi dáadáa ṣe sáwà wọn kì í fi ṣàhùn gbogbo àtàwà lórí plátfọ́ọ̀mù lálẹ́ yìí ìrìn àjò ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta tá a fẹ́ ṣe yìí ẹ jẹ́ ká fi kankan ká fi ṣe síwájú ọlọ́run bí wọ́n tábà parí àdúrà yìí kò sí ìyànfẹ́ ṣe yóò sọpráìsì ọlọ́run o àmọ́ káwa náà ká zúnù rẹ nílẹ̀nu ìpè àdúrà làwọn àfa kútúbà rẹ a èmi fele yìí o mo fi mórí àdúrà yìí ẹja sáyẹ bí èèyàn bá ṣe bẹ́ẹ̀ ọlọ́run mọ yẹ̀yàn lẹ́ni oore téèyàn ò lérò lọ́lọ́run mọ ṣe fún yín ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa ṣé ẹ rí gbogbo dáadáa tá à ń ṣe yìí ní téèyàn mọ fi kúre òun ni tá à ń ṣe yìí o péèyàn ṣe báyìí mọ kúre ní sì mọ nẹ́yìn re àwọn kan wà tí wọ́n bá kú sánmọ̀ ò ní sunkún ilẹ̀ ilé ò sì ní sunkún àmọ́ àwọn kan wà tí wọ́n bá kú sánmọ̀ ò mọ sunkún ilẹ̀ ilé ò mọ sunkún àwọn wo ni a gbọ́ nínú ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí àmọ́ kì í sòrí ẹni tó bá wá déédé tó sì ń bá wa ká lọ yóò já àǹfààní ẹ̀ mú kálukú ó lè múra pè ṣiṣẹ́ rẹ̀ mú pé àwọn ará ayé sunkún yàn pé ààrẹ lọ tí sánmọ̀ àti ilẹ̀ náà sunkún kùránì lọ sọ ọ kùránì lọ sọ a sì sọ bí kùránì ti sọ kálukú wa náà wà lọ. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألم تر كيف فعل ربك يا صحاب الفيل ألم يجعل كيدهم في تدليل وأرسل عليهم طيرا أبابيل أجاكي صوفو كفوا سيري بقو بيتون كفوا وين أجاماني أميني وجوا ṣẹ́ni gbogbo tá à ń wí yẹn láti fún wa láǹfààní pé ká máa wí tẹ̀lé wa bá ti wí yẹn ká ní ẹ wí sínú omi yẹn àṣìṣe ọlọ́run ó débẹ̀ gbogbo tí ń bá ń dà wá láàmú nínú ara àti nínú ìgbésí ayé wa bàbá ti mú omi yẹn ọlọ́run ó fi ṣe ìwòsàn fún wa àṣìṣe ọlọ́run ni. Mo tètè wí ilé yìí kí n tó da àwọn súrà náà kí n tó dá lẹ̀ ni o gbogbo nǹkan kálukú wa bá mọ àwọn súrà tí mo fẹ́ mọ kà yìí ká mọ wí bàbá wa mọ sípíkà yẹn náà bóun wá sí ń jáde sínú ẹ̀yẹn náà àṣẹ ọlọ́run ti ń jáde yìí ti ń wọnú ẹ̀ má tún bẹ̀rẹ̀. Àwọ̀sùnbílá ẹ̀mí àṣẹ ìtọ́ ọ̀nìrọ̀ jim bisimilá ìrọ̀hámẹ́ ìrọ̀hìm alámùtọ́ra kẹ́fà fàálà ọ̀bùkà bíi aṣááàbìl fíìl alámìyẹ̀yẹ̀ àlìkẹ́ ìdáhùn fíìl ẹ̀dìlíl wà àrísàlà alẹ́ ìhìm tọ́ ìrànì àbábìl تَرْمِيهِمْ بِحِجَارَةٍ مِّن سِجِّيلٍ فَجَعَلَهُمْ كَعَصْفٍ مَّأْكُولٍ بسم الله الرحمن الرحيم لإيلافِ قريش إيلافِهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف بسم الله الرحمن الرحيم
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراعون ويمنعون الماعون. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي الدين. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. Pati aloko ka toke nkan to tobi to ko gbogbo ori aye atorun sinu toro e Amin. Àwọn tó máa dúà ṣe tọ́lọ́run sì já mọ̀ pé àwọn ni wọ́n máa ń pè àwọn ni wọ́n máa dúà ṣe wọ́n máa nǹkan tọrọ tí wọn ò bá máa ròyé ṣe in tó gbé tányányá ni ká sọ pé rọ́bànà àdínà fi dunia hasana wọ́n fi àkìrà ti hasana tán wọ́n kì í na azábànà. Bismillah ar-Rahman ar-Rahim. Alhamdulilayi Rabbil Alamin. Ar-Rahman ar-Rahim. مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. أجاك سي لا إله إلا الله كل سوكي دادان بتاك لا إله إلا الله kátún ṣe lẹ́kan sí pé láàáláàlọ́ ẹlẹ́kẹ̀ẹ́ta náà kátún ṣe láàá
إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم كاسي آمين تون اللي دا دامتا آمين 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 يا الله كاني أغباجالي ني أغبادورا يفوا أغباجالي ني أغبادورا وأولون كولا أوروكو تينجي ألاو كولا إلي تينجي كعبة كولا أنتيرا تينجي قرآنو kọwọlá ọrẹ rẹ anabi muhammad agbájalè ni ó gbàdúrà wa ọlọrun kọwọlá àwọn òbí tán bí wa sáyé kọwọlá àwọn àfáàtà ọkọ wa ní kí ó kọwọlá ọmọ kéékèèké tí ó lẹsẹ lọrùn agbájalè ni ó gbàdúrà wa ọlọrun baba zurein agbajale ni o gbadura yin olohun baba wa sheik abdulgeni alfala agbajale ni o gbadura yin olohun baba wa sheik wanwar agbajale ni o gbadura yin olohun iya wa adia okan la won agbajale ni o gbadura wa olohun ẹni wa láìdé àgbàjálẹ ni ó gbàdúrà yín ọlọrun ìyá wa rahmatu agboola àgbàjálẹ ni ó gbàdúrà ọhún bàbá wa ṣàfùdí sadiq àgbàjálẹ ni ó gbàdúrà yín ọlọrun ẹni wa tóyìn àìlérù àgbàjálẹ ni ó gbàdúrà yín ọlọrun ìyá wa ajá múdíráká àgbàjálẹ ni ó gbàdúrà yín ọlọrun ajá yẹsíra yetunde àgbàjálẹ ni ó gbàdúrà yín ọlọrun ẹni wa kọládé s àgbàjálẹ ni ó gbàdúrà wa ọlọrun àgbàjálẹ gbàdúrà wa ọlọrun subhana rabbika rabbil izzati amma yasifun agbajale ni o gbadura temi na lola gbogbo yin wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin sallu ala nabiy al karim sallallahu alayhi wa sallam jazakum allah khairan ya sheikh ejo iba mi se adura meta iki ato lo ka tupe baba shamsuddin sadiq ẹbá mi ṣe sọ́látù fatia wà sọ́látù àti sọ́látù tó jẹ́ fún gbogbo àwọn àfáwà àti àjọ àjọ ìpínlẹ̀ lálẹ́ àtàwọn tó fẹ́ jọ ìrìn àti òní ọlọ́run ọba bí wọ́n ṣe tu àdúrà ìfún wa lẹ́yọ tí wàá rí ògbà bí wọ́n ṣe tu àdúrà ìfún wa lẹ́yọ kọ̀ọ̀kan ọlọ́run ọba ibi tí àdúrà wọn gbàdé lọ́mọ jù tàdó yìí ti jábà lọ ìyàfà ní ìyàfà kọ́ lọ́mọ ṣe fún ọ àlùbáríkà àwọn ibi tó dé sí ọlọ́run tó dé ọlọ́run àjò dúró síbẹ̀ bí mo ṣe rí látọkàn bí mo ṣe fẹ́ kó rí fún mi ọlọ́run jọ rí bẹ́ẹ̀ fún ọ fẹ́ kó rí fún mi ọlọ́run jọ rí bẹ́ẹ̀ bisimilayi rahman alhamdulilayi rabbil alamin arahman rahim ẹyin afa ẹ máa mú wa ẹ máa fún mi owó mo jọ da fún amẹ máa ṣàmì bisimilayi rahman rahim alhamdulilayi rabbil alamin arahman rahim maliki yomide iya kana abudulayi iya kana sahib idina salatu ala mustaqim salatu ala ladina alhamdu alayhim gari al maktubi alayhi wa ladori an allahumma salli wa sallim wa barik ala sayyidina muhammad salatan tuna jina bi ami jami ajati wal afat wa tadilana bi ami jami ajat wa tutayyiruna bi ami jami sayyiat wa tarfa'una bi ami naka ala darajat wa tubaliguna bi aksal ayat min jami ayrat fi ayati wa ba'da al mamat la hawla lana ya allah wa la quwwata lana ya allah illa bihamdika ya rabbal alamin gbogbo ti ajo ma se ti won sibi awon to wa ni bise awon to wa lori ni ajo wherever they may be across the world ọlọrun ma ṣe àgbàdo àwọn ọlọrun ma ṣe àgbàdo àwọn ọlọrun ma ṣe àgbàdo ẹ rẹ ní consent message lórí facebook pé a ṣàdúrà kan tó wà online wọn ti ṣe wọn sọ pé àwọn tó wà lórí platform wọn ti sọ the platform includes online platform okay for the benefit of doubt okay ẹ tẹ́wọ́ wà lórí facebook àti youtube àtẹ́yìn tẹ́wọ́ wà lórí ọlọrun ma ṣe àgbàdo àti yìí náà ọlọrun kò gbàdo àti ọlọrun kò gbàdo àti ọlọrun kò gbàdo ètò ìjọba mi ṣe iná àti iná àti iná وصلي لربك من هار إن أجعلني أفضل اللهم صل على سيدنا محمد الفاتي لما أغريك والآتي لما سبق آمين نازل حكم لا حكم ولا حاجة إلى سلامتك المستقيم وعلى آلية من كوجب تعالى سيدنا بقى عمان تون نوبي لون
our tiny grandparents, like what I pull our father to our teachers, our neighbors, our Lord, could I look to show you for a time, not teach a draft, and tell on my alone is me, and tell on Palova, and tell on my Pacuto Casual, and don't take part, don't take part to put down family at Morai Shadra for something back there, to be busy. And I you do go around, come on, so I will go more bear, along about. Let that go, let us have much of my Bismillah, better, cool on law. متى بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد تحيات لله ازاكت لله الطيبات الصلوات لله السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعباد الله الصالحين وانتوا لوري اسرون كفون على في الله كولا ايدنا اخر خطبه توكا تولون تدارو كو نبي ايوب لون كفون غون على في الله ما في اي سون غون دي ما تو بوفي كون على في اكو في سون بوان نو يولو او نو على سون ما سون غوا دي يولو بوبو تو مان دي بيد على اي تي ما في انت بروبتي اي جو اي تشاتا تايلي كاتون في بو اي تشا غبي لوبا اي غبي لوبا اي غبي لوبا لو ما تشي ما في دو اوو بسم الله لله في الله في كل شيء لله فيهم بلا تعيش طيب وصل فلي عبد الله بعز البيت اللي في أتي عمل من جوني ما عمل عمل دي مانجرز أوف نيجيريا سافر الله ما بعرف يلو نيجيريا اللي نس بي أونست ما جاء داك بي بي يلو رو كم أبغى يكمل يقول لي نيجي أونست دي مانجرز أوف نيجيريا سافر الله في فيرا لوسين ولمي في فيرا الله رون ولمي رون الله كون في فيرا لوسين ولمي تبى لي جام الله كونه فش أنو الله كون كون بير بان كون بير كون تبى شانو نيجيريا سافر to my channel Nigeria see near at poju wallahi today 5555 to ko olohun ko won ko nbe ko awon elomi to ma Nigeria se olohun ko sibe bismillah ilahi bismillah arrahman arrahim ilahi quraish ilahi shein bla ta shito so if ya abdul rahman sir bait alladhi yatamu min ju'in wa amana bi af atahamu min ju'in wa amana bi af أتي أمامي جوني وعمنا وعاف أتي أمامي جوني وعمنا وعاف الله أتي أمامي جوني وعمنا وعاف اللهم صل على سيدنا محمد الفاتح وأبوك والآتي والسبب ناصر الحق الهادي والهادي لا سلاح تكلم كم ولا علي يكون قد عبد العظيم سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين الحمد لله أبدا نعم إذا كنت بابا شمس لي صلي في وعلوك له وفاتي وعطي ونوالو تي تو يفشنشي بسم الله السلام عليكم السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. أدعو فلان وباتو في توسيو أدعو فلان وباتو نيوكو أدعو فلان وباتو في تاري وفوما في وكو بوبا تدا كوكاولي نوري وا شو ما في تيتو بيربى كوبا دوبون كوبا بوسيتو كوما بابا واسيمو ولا جاكوري ولا تيتو بيربى inu lo te se fun ara ni ko se wa ni muslimi o se wa ni muslimi la se lo opportunity ta le yi olohun ba le wa ku yesin na ato opolopo ke fan of me sallallahu alaihi wasallam ara pada salatu na da ko lan ko to kare gbogbo wa awon afa wa mo dara a le dupe fun wallahi afi ko lan ko ba wa dupe fun re ke yan fi fe lati won kun saduwa fun yan we ko see the whole three of them now shadow of alale pe lati nu okun ni won ti se fun wa latori afa alade ala fawa de kenin alfa la ah adupo lowo gbogbo gba to ba wo na not a candidate so the whole three of you to be honest olohun gbogbo adua ti na toro lodo olohun gbogbo bi to ku sinu na olohun ko ba yin tun be se o ola ti to bi olohun ola je kan olohun e afa wa lanla ilé àwọn tó bí ẹ ilé ẹlẹsìn ni wọn dára lójú àwọn tó bí ẹ báyìí ọlọrun ọmọ tó tara sí ẹ náà jáde gbogbo wọn kọ máa dára lójú ìwọ náà báyìí kọ máa ṣètò wọn lọtọ kó má pin ìmọ àtẹsìn kó má pin lórí ìwọ o àfọlọ ọlọrun bẹẹ lọwọ àfi títóbi ẹ bẹẹ ìlú morocco ló wà láti nàìjíríà ló ti lọ gbogbo àdáwọlé ẹ bẹẹ tó bá lọbẹ kọlọrun kò ṣe fún ẹ ní ìrọrùn kó dé padà wá sílé ọlọrun ní jẹ kó kú ṣáájú ọlá títóbi ọlọrun ọlá jẹ kan ọlọrun tolo alo munbe na tolo ba fi le lo tan kolo wa be fi albarika si albarika to kunere kolo ma se ni afa ala ko so pe kon ko ma se la afa to ma puro ko to je o la tete bi olohun la je kun gbogbo itoro fun ara olohun ayo si kon le me fun ona adupe lowo le kon so kolo ba wa dupe fun e afa wa rudina na anwar ba kon ni mo se ke no kolo ko ba dupe fun yin o oju oni te ina eh won tin itijaba ni mi e sho afa ọlọ́run gbogbo àdúrà tá ìgbà ń tọrọ gbéyàn bá wá tọrọ àdúrà lọ́jọ́ yín kọ́ tó gbé wá kọ́ lọ́run ti gbà
bẹ ọlọrun pé àfáà yìí tó bá bẹ ọlọrun dáhùn bẹẹ ni kọlọrun kò ṣe ṣe fún yín o aláàjẹkùn rẹ wá sí tó ọlọrun ìlú ìlú ọkọjà ló wà gbogbo ibi tí ìwọ náà tó tafòfin débẹ ọlọrun o gbogbo ibi tó ti ń wọ àwọn èèyàn ò ní tẹ́ńbẹ̀ o gbogbo tó ti dá nínú ọ̀rẹ́ tó bá máa yí padà àfi kó dájú bó ṣe wà lọ ọlá sí tó bẹ ọlọrun ọlọrun máa jẹ́ kí ìmọ̀ náà kó takú sí ibi tó dé ọlá aláhàólá wàlá kú wàtà ilà bìlà àìlèlè ẹ̀sìn lẹ́ẹ̀kan sí àpẹ ọlọ́run ọba àfọ̀ránù mẹ́mẹ́sí lálá wà lẹ́ta bíbẹ̀ kó bá wa dúpẹ́ fún yín lẹ́kùnrẹ́rẹ́ ó wá dorí àlùfáà mi ibrahim alásí alade wàfà ìṣọ̀lá onídòwò àlàlárè torí tí mike máa kọ́ orúkọ ẹ̀ lọ kò ní a fẹ́ pé 100 ọlọ́run ní dójú tiwọn náà ó wà nínú morocco báyìí ọlọ́run tó mú ẹ lọ kó dé padà wá sílé pẹ̀lú àlàáfíà o gbogbo ohun tó lọ ṣe ń bẹ̀ pátá ọlọ́run bá mú léwọ̀ náà lọ́wọ́ ọlọ́run kò fa àlùbáríkà sí ìjẹ́ tí ń fa àlùbáríkà sí àlékún ẹ̀ là ń bẹ̀bẹ̀ fún kò tí ì ju àná yìí lọ ní mọ́ṣáláṣí yín nuru balag ẹ̀bẹ̀rẹ̀ àsálátù ń bẹ̀ lọ́nà yọ fọ́ọ̀sì àsálátù wọ̀ sí ẹ̀sà rẹ̀ ọlọ́run má ṣe yẹn ṣe mọ́ ọlọ́run kò fa àlùbáríkà sí gbogbo ìgbà tó bá ń jókòó ṣe àsálátù ń bẹ̀ ọlọ́run kò máa tẹ́ ọgbà gbogbo ìgbà bá bẹ̀rẹ̀ ń bẹ̀ ọlọ́lá haúlá wàlá kú wàtà ilà bìlà àìlèlè sí akademi náà ní parẹ́ lójú ẹ ní parẹ́ lẹ́yìn ẹ ọlá títóbi ọlọ́run ọ̀jẹ̀kan náà a máa gbòòrò sí i àfi títóbi ọlọ́run ọba àfibẹ̀ ọlọ́run kò fi ṣọ́ ẹ̀ṣọ́ náà kó rẹ̀ padà sí nàìjíríà mo wá gbé ọpẹ́ mi nígbàgbé ọmọ mi nurudeen torí ọlọ́run ò fẹ́ ààbò sí nurudeen graphic designer wa ọlọ́run àfọlá ọlọ́run bẹ́ẹ̀ o gbogbo àyíká yìí tóun náà bàbá máa bá àfi ṣọ́ ẹ̀ṣọ́ o aburú tó ṣẹlẹ̀ níjọ́ sílẹ̀ ọ̀hún tán wọlé kó gbogbo irinṣẹ́ ohun tí ò mẹ́mí ẹ̀ lọ ọlọ́run dá padà kó wá ra èyí tó jù bẹ́ẹ̀ lọ kọ́lọ́run fa àlùbáríkà àti iṣẹ́ tó ń ṣe náà torí à ń já àǹfààní iṣẹ́ tó ń ṣe fún wa gbogbo àdúrà tán bá ń tọrọ mí lójoojúmọ́ ọlọ́run máa mú tiẹ̀ náà lọ́ba o mo máa padà sọ́dọ̀ àfa wa àmíhùn wa pẹ́sípà wa dr nurudeen akínwùn mi àfa àlàáfíà ti sọ lẹ́ẹ̀kan pé you are generous with everything including àdùà àpẹẹrẹ ìlàrí lálẹ́ ìsìn you don't waste anytime any opportunity tàdùà lè fi gbà ọlọ́run ọlọ́run kò gbàdúrà tiẹ̀ náà ọlọ́run má dojú tiẹ̀ o ọlọ́run má yẹ̀yẹ́ ẹ o gbogbo ibi tí ìwọ náà táwọn èèyàn ti nífẹ̀ẹ́ ẹ ọlọ́run má má jẹ tẹ́ńbẹ̀ o ìwà tó máa wù tó máa fi di pé talélè ọlọ́run ní ṣe kò ní fún ẹ wo ọlọ́run wa ní jẹ́ kó di ẹni àárẹ̀ kò ṣe ọlá títóbi kí ni dókítà ṣe wá rí ẹ̀ẹ́mẹ́rẹ́mẹ́gbà mí ọlọ́run ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o ọlọ́lá haúlá wàlá kú wàtà iṣẹ́ tẹ̀ ò ṣe iṣẹ́ tó rísíkì ni à ń kóyàn lọ́wọ́ àjẹ́ à ń kóyàn lọ́bọ̀ ọlọ́run gbogbo ìgbà tó bá káwọn èèyàn lọ láàyè àyè ni kó máa kó wọn bọ̀ o ní kókò ń bọ̀ o owó wa ní sọnù lọ́wọ́ ẹ dé pé táwọn kan máa ní àdúgbò nínú mi owó lọ́wọ́ kò gbé ọlọ́mẹ́ka ọlọ́run ló fi sínú àlámọ̀ rí ẹ o ọlá títún bí ọlọ́run ní ṣe máa sọ fún ẹ bó ṣe lè wù kó pẹ́ tó àdẹ̀mbẹ́ ọlọ́run kó lọ́n kó fún ẹlẹ́mìí gbogbo pẹ̀lú àlàáfíà ẹ̀mí inú rẹ sún rẹ ni àgùn ju tiẹ lọ o wà láyé kò ní parẹ́ o sì láyé kò ní parẹ́ ọlá àjẹkùn ọlọ́run o tún padà sórí ìlú àti máa ṣe níbẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ à ń wò ní kó kéré àfa mi ló rán mi létí lálẹ́ pé kò sí téèyàn tó tóbi jù láti bẹ̀rẹ̀ níwájú ọlọ́run ọlọ́run zone rẹ ni láìpẹ́ jọjọjọ ọlọ́run ọlọ́run àṣẹdẹ tó yẹ pé ìwọ náà ní accra special one ọlọ́run ló mọ bó ṣe ṣe kò ṣòro fún ti ṣe torí kò sí tí agbára ẹ̀ wà tó máa fi rí pé òkè plane ti zone rẹ ni specially tó máa bàbá káwọn èèyàn lọ́mọ́ àti máa kàwọ́ ọlọ́run àdẹ̀ ṣe àjẹkùn ọlọ́run láti tóbi ọlọ́run gbogbo àtàwà lórí platform lálẹ́ yìí abára wa dúpẹ́ o àdúpẹ́ o àdúpẹ́ àdúpẹ́ ọlọ́run táwa mú lóríire ni wọ́n torí náà la ṣe ń dúpẹ́ o ó fún wa ní opportunity ká lè jíru ìjókòó ìjókòó ó ṣe ṣe ọlọ́run kó wa níṣẹ́ tó jẹ́ pé iṣẹ́ tó máa fìyà jẹ́ wá lórí la máa lọ ṣe ṣùgbọ́n ó ṣàánú wa ó jẹ́ ká wà níbi tó ń nífẹ̀ẹ́ sí ọlọ́run kó wa gbàdúrà wa gbogbo ìtàn tọrọ fún wa lálẹ́ yìí gbogbo ethics àdúrà tí àfa wa bẹ̀gání kọ wa ọlọ́run kó ṣe ní rọrùn fún wa láti mú lò tó dà gbogbo bàtà bá ń jókòó láti bẹ ọlọ́run gbogbo ohun tá a bá ń tọrọ mẹ lórí ara wa ni lórí ọkọ ni lórí ọmọ ni lórí aya ni lórí iṣẹ ni lórí àlàáfíà ni gbogbo ẹni kọ lọhùnún kó máa gbà káwọn èèyàn máa rí evidence pé àdúrà wa gbà àbẹ ọlọrun kó má ṣe wá lẹni tó ń wájú kó sórí platform táwọn èèyàn máa ní kí ló ń bá lọ kí ló ń bá bọ láti jọ àkókò rí ṣéǹjì ọlọrun máa ṣètìwà bẹẹ ọlọrun láwùjọ wọn láàpọ̀ wájà ilà bìláì
àwọn la gbèrò pé 3 days special prayer la fẹ́ ṣe a sì kan lálẹ́ ọlọ́run méjì tó kọ má jẹ́ kán ṣe lẹ́yìn ẹnì kankan ló wa o torí ọba tó ń dára tó ń rìn ni ẹ má fi wá dára bó kó tó di pé ká tó parí ìkẹta ká bá parí ìkẹta ni wá jẹ́ ká ṣọ̀pọ̀lọpọ̀ ẹ láyé torí mímọ aráàmù láéláé ni wọ́n láti tòbí ọlọ́run wọ́n láti jẹ́ ọlọ́run until we meet again tomorrow inshallah asi asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. وعليكم السلام ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم، ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. أسر إن الإنسان لا في عذر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. هذا والسلام عليكم ورحمة الله وبركاته، وقبل الله منا ومنكم وصلي على أمل. السلام عليكم، إلى بكرة. سلام على النور الذي جاء. ẹ̀yin tẹ́ láre yìí ọmúra ọdún yìí ṣé ẹ fẹ́ dá lọ ni ẹ fẹ́ lọ tẹbí tara àbẹ fẹ́ lọ níjọ níjọ ẹ tara ṣàṣà tọ ojúlówó amúnirìnàjò mímọ́ tó tó gbangba sùn lọ́yẹ̀ lọ Zulu Rain International ni mò ń pèrè o ìwọ ọmọlúàbí àti àṣepé iṣẹ́ tí ń fini lọ́kàn balẹ̀ pẹ̀sẹ̀ ni Zulu Rain International fi pegedé àwọn àáfàá tó dáńtọ́ ni yóò darí yín lọ́dọ̀ Zulu Rain International wọ́n fún yín ní bùgbé bí ààfin ọba nítòsí Haram ṣí sẹ̀ǹtẹ̀lẹ́sì ni ètò zìyára tí wọ́n fi mú yín dé àwọn ààyè àṣẹ má gbàgbé díkìrì wáàsí àti ìtọ́jú wọn ò lẹ́gbẹ́ kódà láti pápákọ̀ òfurufú dẹ̀ náà ti máa mọ̀ pé pérépéré ni ètò Zulu Rain International àǹfààní sunday ẹdí ẹ wà lọ́dọ̀ wọn o kò wá tán síbẹ̀ o bí Zulu Rain International ṣe ń ṣètò hajj àti umra náà ni wáàsí ọlọ́sẹ̀ọ̀sẹ̀ olóṣooṣù àti olóòrèkóòrè wọn ò gbẹ́yìn ilé ẹ̀kọ́ ìyẹn academy tòun ilé iṣẹ́ agbaninímọ̀ràn àti amúṣẹ́ṣe consultancy wọn fìdí múlẹ̀ dandan pẹ̀lú àkàǹkà tún àṣeyọrí tó tó tọ́ka sí fẹ́kúnrẹ́rẹ́ àlàyé ẹgbẹ́ aláṣẹ àti olùdarí ilé iṣẹ́ Zulu Rain International Dr. Muhammad Akinwumi Uthman lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +44 795 025 4342 ẹ̀kan sí 0795 025 4342 Zulu Rain International takọ́bala láwù mí nà wà mí nkù Zulu Rain International ha ẹ ó délé ìròyìn ayọ̀ níbi izinallah.